ìdáfẹ́ tó yẹ wò nísìn ọ̀nà ni irun abíyá. natful ibt aw halquhu. títú irun abíyá tàbí fífà. al-ibt. dáàpẹ́ ni abíyá. batinul mankib. ọ̀nà ni inú èjìká. wa yujma'u ala abat. lọ́dọ̀ àwọn Lárúbáwá nìyẹn tó bá ti pọ̀ wọ́n ń pè ní abat ẹ̀yọ̀kan ní ibt tó bá ti pọ̀ abat. wal-ibt yudhakkar wa yu'annath. lọ́dọ̀ àwọn afẹ́ elédè ó lè já kọ́ lè jábọ̀ àyẹ̀pẹ́ hadha ibt hadhihi al-ibt. wa fi shar'i lima huwa fi al-lugha wa natfuhu ay natfu ash-sha'ri alladhi yanbutu fihi. òun náà ni pé ìtumọ̀ ni pé irun tó máa ń hù ń bẹ̀ kí a fà kí a tú kàmúkú ń bẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ tá a ti sọ lórí irun abẹ́ náà ní ń bẹ lórí irun abíyá lórí pé kí ni ìdájọ́ ẹ̀ wọ́n sọ pé ìdájọ́ ká tú gbogbo àfáà lọ́panupọ̀ pé súnà ni bẹ́ẹ̀ náà lélẹ́yìn náà ẹni okumu naftihi indal fuqaha. sunnatun bil ittifaq. gbogbo àfáà lọ́gbà pé súnà ni àgbọ̀ fílẹ̀. sawa'un lirrijal wan nisa. atọ́kùn àtọ́bẹ̀ ló kó sínú obìnrin àtúntì ẹ̀ ọkùnrin àtúntì ẹ̀ tàbí kọ́ fa nbẹ́nu ìwé kẹtẹ́ ń pè ní ọ̀rọ̀ wo dáhùn sọ nbẹ́nu ìwé kẹtẹ́ ń pè ní Al-Majmu' Imam Nawawi fọlọ́n wá ojú ewé 33 nbẹ́nu Mugini bónú Kudama fọlọ́n wá ojú ewé 72 nbẹ́nu Jawahirul Kalim ìyẹn ní sẹ́rí o Mukhtasar Al-Alili ọ̀kanu sẹ́rí rẹ̀ ni nbẹ́nbẹ́ fọlọ́n wá ojú ewé 96. lẹ́yìn náà a ti sọ fún wa lórí irun abẹ́ àsìkò wo ní Islam fún kò ní àsìkò kan pàtó tá a lè máa ṣe ní ìbámu bọ́lá wọn bá ṣe dá kálukú sí ni ṣùgbọ́n yàtọ̀ yányán ọ̀sẹ̀ ọpẹ́ tán yányán ogójì ọjọ́ bẹ́ẹ̀ náà lọ wà lórí irun abíyá náà irú ìdájọ́ wà fún ra abẹ́ ní irú àsìkò tá a máa fún pé ní ọ̀sẹ̀ onígbọ̀gbọ̀ ọjọ́ Jímọ̀ o bá a bá ṣe ń farun abẹ́ a máa turun abíyá tàbọ́sẹ̀ méjì lọ́ba ń hù ní o ọwọ́ apẹ́tẹ́yẹn náà lára èèyàn gẹ́gẹ́ bí adíjà ní Malik dàdí kàfá sọ Muslim pé kò gbọ́dọ̀ kọjá ogójì ọjọ́ lára èèyàn tó bá ti kọjá 40 days ó ti di ẹ̀ṣẹ̀. lẹ́yìn náà ni pé ìbéèrè wa ni pé kí á tún lọ dáa jù ní àbí ká fa ìbéèrè kanu ayyuma afdal natful ibt aw halqu. pé wo lọ dáa jù mbẹ kí á tún ní àbí ká fa náà. alwarid fi sunna wa natf. gbogbo eléyìí tá à ń sọ fún wa yìí ó ṣe pàtàkì ká máa kọ́ ẹ̀kọ́ yìí dáadáa bí mo bá yín sọ yìí bẹ́ẹ̀ bá sì ń kọ́ dáadáa báyìí kò tí bi tẹ́ ẹ di níjọba bá ti sọ̀rọ̀ ẹ̀sìn láyé tẹ́ ẹ dá sí tí wọ́n ní kakún. níjọ́ kan ọ̀kan náà ọmọ ìyá wa tájọ máa káàkiri gbajúmọ̀ wa ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ irun bíi irun túbọ̀ mú tá a padà ṣàlàyé lé lórí. àwa ń sọ pé wọ́n á sọ wọ́n pé ṣẹ̀rí àgbàláàyè ká gé ṣẹ̀rí àgbàláàyè ká fa mo sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n èyí tó ń mú ń bẹ̀ fífa ló ń mú ó lọ́rọ̀ òun lọ́rùn ju gígé lọ ẹ sì bẹ́ẹ̀ lórí àwọn tá a bá máa ń lo sísọ yẹn ń jẹ́ mi ọ́ dààmú ọgbọ̀nsẹ́jú ọ̀nbẹ́ tó ti ń gé ọ̀kọ́ tó máa sá mẹ́ lọ ó tó máa ṣe báyìí wọ́n bá tó wáyé pé ọba lọ́ra fi ọṣẹ sí báyìí tó fi ọba ti hálẹ̀ kí báyìí yọ̀dàn ni how ó wá fa. ọwọ́ àtúpàdé àfáà kan tó ń jáde ní Saudi Arabia oyè dòkítọ́rà lọ́gbà ṣẹ̀ríà ló ṣe ọgbà dòkítọ́rà eléyìí ó ṣe ṣẹ̀ríà àdìgbò kọ́pẹ́sì ń gbọ́ wà ní máa ń gbọ́ wà sí tó ti máa ń tẹ̀lé mẹ́kì. ẹ wá máa mọ̀ pé àwọn kan ń bẹ tí wọ́n máa ń dá wàhálà lẹ́ láàrin àwọn mùsùlùmí
kò kéwú ṣùgbọ́n béèrè ìjọba àgẹ́jẹ́. àbá àti mọ̀ sọ̀rọ̀ fún yín ọ̀darùngbọ̀n sí dókítà tí ó jáde sàdára náà darùngbọ̀n sí tó ń máa pààyàn lọ́dọ̀ ẹni olówó ni ẹnìkan gé túbọ̀ mu ẹnìkan fà. dókítà oge ni ẹjọ́ dókítà lórí sẹ̀ríà òun fa wọ́n yára ni pé ìbálò súnmọ́ ẹ̀ pẹ́ra yín kí ló dé wọ̀ gé ló dé wọ̀ fa. dókítà wa lè pé àwọn alájáde ní Saudi ó ní fífa yẹn súnà àbí àyàn gígí yẹn súnà fífa yẹn bídíà ìyẹn ní rárá o tẹ bá wo tí a yín dáadáa méjèèjì ló wà àdìsọ́pá náà nínú fíkì súnà ń bì nígbà fíkì súnà ń sọ ó ní kọ́tù sáré. aw ihfa'uhu. ẹ lè gé ẹ lè fa. bí jẹ́ máa ń sọ lè fa ni pé àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ bí ṣe pàtàkì tá a bá ń dè mọ́lẹ̀ pé bí tá a gbé dé tá a lè dángájíá. wọ́n wá ń béèrè pé irun abíyá ká tu lọ́lọ́lá ni àbí ká fa. الوارد في سنة والنطف. wọ́n tọ́ yí pé kí ni àdìsí sọ ní kí ni nẹ́sù kí ni text àdìsí tó sọ ní súnà títú ni. ولكن إزالته بنحو الحلق أو مزيل يجوز. ṣùgbọ́n ìmú irun abíyá kúò pẹ̀lú àwọn ọ̀nà tá a bá ti lè mú kúò fífá ni nǹkan kan láfi mú kúò ni ọ̀tọ̀. وتتأدى به سنة إذ المقصود هو تنظيفه. wọ́n ní bẹ́ẹ̀ sì ni pé súnà gbàláyè bẹ́ẹ̀ tó pé ní tí súnà ní tá à ń fẹ́ lábẹ́ náà ni pé kọ́sà kò ń bẹ̀. وتنظيفه. èrè kí a mọ kó jẹ́ ká má àyè yẹn ká má àbíyá yẹn. بإزالة الشعر الذي هو سبب لتكوين الرائحة المستقبثة. ó ní pé ká lè bá àmúrun tó wà ń bẹ̀ yẹn kú ń bẹ̀ tó pé irun yìí máa fa òórùn tí ó dáa. ó máa ń fa òórùn tí ó dáa àgàgà àwa obìnrin. ó ṣe pàtàkì gan-an nínú ìṣoge obìnrin fún ọkọ ẹ̀ ní kó máa fárun abíyá lóòrèkóòrè kó sì máa tọ́jú ẹ̀ tó gbénu bíi tí márùn lára ni. bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin bí ìyàwó ṣe ṣoge fọ́kọ ẹ̀ lọ́kọ ṣoge fún ìyàwó nígbà bá ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. kí ẹ pé abíyá ìyàwó mọ́ ó tún bá ní fi lọ́fíńdà sí i lábíyá ọkọ wá ṣe yàwùrù nírùn fọ́ ọkọ burúnu. níjọ́ kan Abdullahi ibn Abbas ọba ẹ̀sìn múra ló ń wo glass ló ń yarùngbọ̀n ọ̀kan náà ọmọkẹ́ wa gbá ń bọ̀ ń lọ ó ní lọ bò ń lọ bò ẹ múra ni ó ní ìyàwó mo múra fún o tó pé bánabi náà ṣe máa múra fún ìyàwó ẹ nu tánà ṣe máa múra fúnra wọn àná múra fún ànábì ànábì náà múra fún wọn laqad kana lakum fi rasulillahi uswatun hasana. ṣùgbọ́n tó bá ń bọ̀ àfikì forum tàbí ọ̀la scar ọ̀la public down and lọ get together ẹ lọ lóyàwó lè má múra fúnra yín ayíkọ́ lè múra aláàtà lè múra fún yẹn ẹ̀sìn wọ̀ fẹ́ bẹ́ẹ̀ wọ́n ilé láti kẹsọ̀rọ̀ dé lórí díẹ̀ Imam Nawawi wá sọ báyìí pé. والأفضل فيه النطف إن قوي عليه. Imam Nawawi ní ètò dáàjù
òun náà ní ká tú tá a bá lẹ́mìí ẹ̀ tá a bá ṣe kí ni. bá a bá lẹ́mìí rẹ̀. wọ́n náà dẹ̀ wọ́n bá délé ó ní lọ́ọ́ dáa ìjọba lẹ́mìí ẹ̀ ọmọ ìjà báyìí. ويحصل أيضا بالخلق والنور. bẹ́ẹ̀ náà sì ni ó ṣe é ṣe kí a fa kamukumbe pẹ̀lú powder ṣèpin powder alimukumbe èyí ni wàá jẹ́ kí n sọ̀tà ká fún yín lórí ọ̀rọ̀ tí mọ̀mọ́ náà wá wí sọ ìpè tá a bá lágbára. wọ́n ń pè nìkan ní Yunus kunu abdulala ọmọ kí mọ̀mọ́ Shafii ni. rahimahullahu ta'ala. wọ́n kẹ́ gbọ́ ìtàn dáadáa. Imam Shafii rahimahullah inú àfa gbà ó ní àfa kẹta inú àfa gbà mẹ́rin tí gbogbo àwọn àfa àpanupọ̀ pé ìlànà wọn a lè máa múlò láti jọ́sìn. ìmáàmù tó jágbà pátápátá gbogbo wọn ni Abu Hanifa rahimahullah Nu'manu, Imam Malik lẹ́lẹ́kejì, Imam Shafii lẹ́lẹ́kẹta, Imam Ahmad lẹ́lẹ́kẹrin lọ́mọ kéwú ló kéré jù láàrin wọn. Yunusu Abdulala ọwọ́ ajé ọmọ kéwú Imam Shafii rahimahullah. mo fẹ́ kẹ́ gbọ́ tán yín dáadáa kẹ́ lè mọ̀ pé àwọn afa àṣáájú wọn èso nífẹ̀ẹ́ nú pèsè alágídí nbí nǹkan bá wà ní wọ́n gbé sí. دخلت على شافعي. oníjọ́ kan mo lọ lé àfa mi Ṣàfí mo wá lọ gẹ́gẹ́ ọmọ kí orere máa wà àfa rẹ lọ. وعنده المزين. mo wá bá lọ́dọ̀ ẹ̀ tí máa báyàn tún ara ṣe. ẹ ti máa ṣe kéde. tí máa báyàn tún ara ṣe. mọ́dé lọ àwọn ìlú kan ń bẹ iṣẹ́ táwọn kan ń ṣe nù tó bá lọ Dubai wàá rí ṣé àbáyé tó ga gíláàsì bò ẹ̀ lọ́wọ́ à ń bẹ táǹkà sì tó bẹ́ẹ̀ ọ̀fẹ́ tán ara ṣe nù ọkàn jókòó bẹ́ẹ̀ báyìí ni bẹ́ẹ̀ jókòó bẹ́ẹ̀ kíá wọ́n bẹ gé kaná ọwọ́ gé náà ẹsẹ̀ gẹ́gẹ́ wọ́n bẹ nu bàtà ẹ̀ wọ́n tún bẹ dírẹ́sì ààrẹ ó ti ní tó sàn musayin nù musayin òwò abárú ẹ̀ lọ́dọ̀ Imam Shafii ẹ wo ọjọ́ ẹ wo gbẹ̀tà ń sọ Imam Shafii àwọn kọ́dùn awal first century of Islam àwọn ní kọ́dùn ẹlẹ́kẹ̀ẹ́dógún century kẹẹ̀ẹ́dógún láwa yìí àwọn century àkọ́kọ́ olùwà bá mẹ́. yahliku ibtayhi. lọ́wọ́ àrí tí musayinu lọ́wọ́ bá fi kíní fa bí ẹ̀ báyìí ní máa ń fi fa báyìí bó ṣe bá fa ìjà ń fa lọ́nu. faqala Shafi'i. nígbà tí ọmọkẹ́ wa wò ọmọkẹ́ ojú sọ̀rọ̀ ọmọ ń tọkọ nínú fíkì. Imam Shafii ọjọ́ ọmọkẹ́ sọ̀rọ̀ tó bá máa ń tó ti kọ́nu fíkì pé títú ni. ọwọ́ ni. qad alimtu anna sunnata an-natf. mo mọ̀ pé súnà kéèyàn tú o. walakin. ṣùgbọ́n o. la aqwa ala al-waj'i. ìlágbára nira tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. rahimahullah. mo yẹ sáfà lágídí ọba àtú ọba àti gbogbo ẹ̀ náà súnà rárá o ó ní ẹjú ó lọ mọ̀ pé súnà ní ká tú ṣùgbọ́n nínú àti bẹ́ẹ̀ ara mi ò gbé wọ́n bá ní kọ́ba ha gbóná àbí ha tìmí ló gbà wá gbóná àbí ha tìmí ló gbà wá kí tún lẹ́kọ̀ọ́ tó ń bẹ́ẹ̀ yẹn ẹ̀kọ́ mi o náà ni ẹ̀kọ́ fíkì maqasid fíkì
al-maqasid. Nínú ẹ̀sà wa mùsùlùmí ẹ̀kọ́ pọ̀ ká gbọ́dọ̀ kọ́ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ tí máa dá wàhálà lẹ̀ nígbà tá a kẹ́kọ̀ọ́ láàfin máa dá wàhálà lẹ̀. Lórí ilé nìsín àwọn kan bẹ wọn á ní súnà ní kéèyàn tún ní súnà kéèyàn tún ní súnà níta ti sọ nìyẹn. A wà béèrè pé àtẹni ó tú àtẹni tó fa ebi kí wọ́n má sí bẹ́ẹ̀ ni. Ìlàfíà àwọn kan pè ní nasiyun àwọn olùdìmọ́nẹ́sù tẹ́sí nìkan wọn gbọ́ mi mọ́ ó sì ń bẹ àti pé maksad kí ni ìtì ń bẹ lábẹ́ kí lè rògbà kí ni àǹfààní tí ń bẹ lábẹ́ ntọ́lọ́ ní àṣẹ ìyẹn làfáà wa ń sọ. Qala Ibnu Daqiq al-Eid. Ibnu Daqiq al-Eid ọ̀kan náà àfa Islam tó yóò jẹ́ àfa aládìs tó jẹ́ àfa onífíkì ó wá sọ́ba yìí pé. Man nadhara ila al-lafz. Ẹni ó bá wo àkọọ́lẹ̀ tádìs tó wá lórí irun abíyá. Lafzul hadith. Ní gbólóhùn àdìsí yẹn gangan text àdìsí yẹn gangan. Waqafa ma'a an-natf. Kò ní gbọ́ nǹkan mi títù nìkan ni. Kí ló mú dání yẹ àkọsílẹ̀ nasu na. Wa man nadhara ila al-ma'na ajazahu bi kulli muzil. Ṣùgbọ́n báwo kí ni ìtumọ̀ tí ń bẹ lábẹ́ tunu abíyá kí lóye tí ń bẹ lábẹ́ yọ gbà láàyè pé gbogbo ń tẹ́ ẹ bá lè fi mú kó ń bẹ lè fi mú kó. Torí díẹ̀ gbogbo àgbọ́yé báyìí la gbọ́dọ̀ gbọ́yé tó làwọn bá sọ pé wáyé dá àzálà òbí nùúrà. Wáyé dá àzálà òbí nùúrà fala bas. Wáyé pé n tó fi mú kó náà ni pàwùdà ọ̀sẹ̀sẹ̀ ń bẹ n tó burú ń bẹ. Wa mithlu nùúrà wa rubbama kana khayran minha. Gbàmí sì ń bẹ n tó bá jọmọ́ tó jọmọ́ bíi ẹ̀sìn mi pọ́dà yìí lóṣìṣì ń bẹ ń bẹ tó sì lè lóore. المواد الصناعية المستخدمة لإزالة مثل هذا النوع من الشعر من الكريمات والبودرات. wọ́n torí pé lẹ́ni ó ti ń bẹ nínú àwọn nǹkan tí a fi kẹ́míkà ṣe tó yẹ pé tábà fẹ́ fi farun ráàyè káṣíjú àyà báyìí gbogbo ti mọ̀ háù gbogbo ilé pátá Islam ọ̀tàkó pẹ̀lú májẹ̀mú ما لم يثبت ضررها صحيا وطبيا. gbogbo tábà fẹ́ fi mú irun abíyá kò ń bẹ̀ tí wọ́n ti pé atú tàbá fi abẹ́ fa tàbá fẹ́ lo nǹkan míì tí ó jẹ́ nǹkan ìgbàlódé wọ́n ní ká tó lè lo gẹ́gẹ́ mùsùlùmí á láti béèrè lọ́wọ́ àwọn elétò ìlera ṣé tí mo fẹ́ máa fi fárun abíyá yìí ṣé ò ní àjẹbọ̀ burúkú lórí ètò ìlera ẹlòmíín bẹ kẹ́míkà ló fi fárun abíyá lọ́dọ̀ ràn sí lọ́rùn lọ́ba dìgbò làbíyá ọba sanmá tàbí àrùn kan máa ń sin wọ́n sì wádìí kí ló ní wọ́n ṣe tẹ́sí pa ẹlò kẹ́míkà báyìí ni mọ̀ kàn fi fárun abíyá ni ó ti bá kẹ́yìn yẹ wọ́n lọ́rọ̀ yẹn ní káwo jáàdù sẹ́líbì irú nǹkan tá a fẹ́ lò yìí so ní negative effect àbí òní pípa lò ló pé ọ̀rọ̀ ẹ̀sìn wa ẹ̀rí lẹ́gbàá tí mo bẹ̀rẹ̀ nísìn mo sọ̀rọ̀ àwọn med doctor lẹ́ẹ̀mejì bó ṣe máa ń rìn kan àwọn nu ọ̀tọ̀ ní róòlù àwọn àfa ẹ̀sìn ọlọ́run wí ànábì sọ àwọn elétò ìlera ẹ̀wọ̀n á dá sí gbogbo ẹ̀ Islam kó pọ̀ ìyẹn ni àwọn kan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ irun abíyá náà. The next one we are moving on to now is the pulling of the underarm hair. Pulling or shaving of the underarm hair. The judgment of Islam
concerning the pulling or shaving of the underarm hair is the same as those we have mentioned earlier concerning the shaving of the pubic hair. They are same in the area of, number one, it is sunnatic to do the shaving or pulling of the underarm hair, just as it is sunnatic, that is, it is part of sunnah to also shave the pubic hair. It is the same also for both male and female. Likewise, the time or the prescribed time for the shaving or the pulling, there is no prescribed time. In the same way, there is no prescribed time for the shaving of the pubic hair. However, it is best that it shouldn't be earliest than a week, and it should not go beyond 40 days. This range of time I've mentioned is the earliest time. If you want to do it, could be a weekly act that you do every week, and the farthest time for doing that act, that is the shaving or the pulling of the underarm hair, that is the armpit hair, is 40 days. Then another point that I would like to throw or shed light upon is the case of, is it shaving or pulling? Which of the two is preferred? Pulling, when we analyze or look at the text of the sunnah, the hadith that are related, that brought this instruction of the armpit hair, pulling is related from that hadith. So it means pulling seems more sunnatic than the shaving. However, shaving with other tools, maybe with blades and the likes, or powder and the likes, is permissible, because when you look at the goal for that act, why were we instructed to shave the underarm hair? We discover the goal is to maintain cleanliness and to take away all the hair in that spot, because that spot generates some odor that are repulsive and repugnant. They are offensive at times. When you stay by someone that has those odor and they are oozing out, you obviously feel the odor are repulsive and offensive. So that is why the goal is to take away those hair such that that area become clean and it does not generate such odor. That is why Imam Nawawi, may Allah be pleased with him, opined that the best is pulling. That is the best of the two, either shaving or pulling, that the best is to pull. The better of the two is to pull. And with one condition: if one is capable of withstanding the pain that comes with the pulling. It is also permissible to use those shaving powder that are in the market, in the stores. We can use those shaving powder as well. And here there is a story that Ustadh mentioned, which is also important for us to hear and share from. And from there he has deduced some lessons for us as students, as Muslims, and parents and the likes. It's the story of one of the students of Imam Shafii by the name Yunus Bun Abdul A'la, a student of Imam Shafii. One day he went out to visit Imam Shafii, his teacher. When he got to the house of Imam Shafii, he met Imam Shafii being attended to by a beautician. Imam Shafii was being cleaned, barbed and the likes by a beautician. So when he now saw the beautician at the point of shaving Imam Shafii's underarm hair, the beautician was shaving the armpit hair. So the Imam Shafii did not allow that Yunus bin Abdul A'la to pass his comment, because as a student of Imam Shafii, he has learnt that under Fiqh with Imam Shafii, that the traditional
instruction for concerning the underarm hair is to pull. So he was about to register his surprise. Then Imam Shafii now answered. Imam Shafii responded spontaneously that I am aware that what is reported or related sunnah-wise is to pull the underarm hair. But I, as an individual, I cannot withstand the pain that comes with that. That is why I am embarking on shaving of the underarm hair. So in this order, some lessons were drawn for us. Number one, we need to be conversant with our religion, the issues of our religion, and secondly, paying visits to the people of knowledge. When we are students to them, we pay visits to our scholars. It's a way of respect and honor for that institution. Then number three is the fact that Imam Shafii, as a teacher, as a scholar, was not arrogant and never haughty. When a student was about to mention an act he saw, which was different from what he has been taught, but Imam Shafii was humble and he immediately and spontaneously provide the answer which quenched the passion of that student. In this order, Imam Bundakik clearly said that if you analyze the tradition, those that holds on to the text of that hadith will obviously favor the pulling of the underarm hair, while those that carefully looks at the goal of every instruction or every text obviously will favor using any other means that could be used, including the pulling as well. Either using the powder, either using shaving blades to take away the underarm hair. All these are allowed and acceptable Islamically for those that look at that. And it is very important for us as well to take cognizance of this fact. Before we take any position on any issue, let us look at the goal. What is the aim of the Sharia over that issue, so that this will promote peace among Muslims, and it also promotes an opportunity for us to continually learn about our religion. Kókó ọ̀rọ̀ ni léulólé náà ni pé èyí tó dára jù oníkàtú ààyè gbà wá káfà. Summary. The summary is that the best, looking at the text, is for us to pull it, but it is also permissible for us to use shaving tools. Then you now look at which one fits you best. Which one is easy for you or easier of the two? ويستحب أن يبدأ بالإبط الأيمن. wọ́n dẹ̀ bá fẹ́ tún abíyá yìí tàbá fẹ́ fà ní ibi tá a fi bẹ̀rẹ̀ ọ̀tún báyìí ni àkọ́ tu tàbí ní kakọ́ fà. ويزيل ما في اليمنى بأصابع اليسرى. wọ́n ní ọwọ́ àlàáfíà yìí láfi tu ti apá ọ̀tún yóò máa ṣe báyìí. نعم. وكذا اليسرى إن أمكن. wọ́n bá kàdá ọ máa fi ọwọ́ òsì náà tu ọwọ́ òsì tó bá rọrùn bẹ́ẹ̀ tàmí rọrùn a máa tú báyìí fún rẹ̀ ìní amukana ìní amkana tó bá rẹ̀ lọ́rùn ọwọ́ gùn jura wọn lọ. wa illa fabil yamin. tí ó bá wá rọrùn ọmọ lọ́wọ́ tó láfi tu àlàáfíà yẹn náà bó ti rí nísìn kẹfíyànù. نعم. لحديث عائشة رضي الله تعالى عنها كان رسول الله صلى الله عليه وسلم يعجبه التيمم. وأن عليه السلام nínú tí ó jẹ́ nǹkan tí ó máa ń ṣe jù tó sì máa ń wù kéèyàn ṣe tó ní àwa tí èèyàn bá sì ń ṣe jù ẹ̀ inú Ànábì máa dùn sí i òun ni tí èèyàn bá kéèyàn máa ti ọ̀tún síwájú. Àlàáfíà. Fi tana'ulihi. Ọlọ́kọ bẹ́ẹ̀ lórí pé ó fẹ́ wọ bàtà. Ẹ̀rí tí ẹ bá fẹ́ wọ bàtà tí ẹ bá kẹ́kọ̀ọ́ bàtà wíwọ̀ ẹsẹ̀ ọ̀tún lọ́kọ̀ tì bọ́ nínú ẹ̀kọ́ Islam. Náà. Wa tarajjuli. Bákan náà bí ó bá fẹ́ yarun abala ọ̀tún ní ọkọ̀ yá
náà. wa tuhurihi. bákan náà tó bá fẹ́ mara tó bá fẹ́ ṣe mara ó fẹ́ wẹ̀ ni ọ̀tún ni ọkọ̀ wẹ̀ ó fẹ́ ṣàlùwàlá ni ọ̀tún ló síwájú. wa fi sha'nihi kulli. ní gbogbo iṣẹ́ pátápátá àyàfi tó bá ṣe pé nǹkan ẹ̀gbin òní ìyẹn pé ọ̀tún làbí máa ń gbọ́ láàfin lórí gbogbo nǹkan pápá ẹni sìn inú ẹ̀kọ́ Islam mo fẹ́ bọ́ ṣòkòtò ẹsẹ̀ ọ̀tún là kọ́ bọ̀ ká tó bẹ̀sẹ̀ òsì mo fẹ́ wọṣọ tó lápá méjì ọ̀tún ní nǹkan wọ̀ kí n tó wọ́ tó sí mo fẹ́ lọ àlìkínbà ọwọ́ ọ̀tún màá kọ́ yọ kí n tó yọ ti àlàáfíà mo fẹ́ bọ́ bàtà bẹ́ẹ̀ ṣùgbọ́n tá a bá fẹ́ bọ́ ìdàkejì ni ẹsẹ̀ bàtà òsì là kọ́ bọ́ ká tó bọ́ tún ṣòkòtò ẹsẹ̀ òsì là kọ́ bọ́ ẹ̀wù apá òsì là kọ́ bọ́ bẹ́ẹ̀ ni bá sì ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn obìnrin gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ ẹ̀rí bọ́ mọ́mí ń bẹ tó ń lọ sí primary school wọ́n ti kọ́ ń bẹ̀ ìyá rẹ̀ bá fẹ́ bọ́ ṣòkòtò fún a ní gbèsè ọ̀tún wá àbẹ̀rẹ̀ gbèsè òsì wá lọ́mọ ọmọ ìjáde mọ́lẹ̀ a nínú right kìíní give me your leg ọmọ pọ̀ ń pa súnà máa lára ni súnà tí wọ́n kọ́ wá láti sukùl tó fowó rà èlò tó ń lu gbogbo nulẹ̀ o eléyìí inú ẹ̀kọ́ Islam òun náà ni ọ̀tún síwájú àlàáfíà kódà ó fẹ́ yarun abọ́lọ̀ tó lè ẹ̀kọ́ yà kó tó yà para left ó fẹ́ yarun gbọ̀n súnànù gbogbo nǹkan tó bá ti lọ́tún tó lọ́sì ọ̀tún láti síwájú ọ̀fọ̀ ọ̀run pákó ọ̀tún ló síwájú àlàáfíà gbogbo ènìyàn gbọ́dọ̀ kọ́nu súnà ní Muhammad tábà ti ń ṣe àǹtẹ̀lẹ̀ súnà àgbàládá tábà ń ṣe ààbò ní security ni inú àwọn ààbò nu mọ̀ ń wàsàn ọlọ́run ara ń tọ́lọ́ fi sọ yẹn nu náà ká kéékèèké láì fura sí tí wọ́n bá wá sọ́ra ìgbàgbé ń bá yẹn lórí ẹ̀ náà lẹ́yìn yẹn nínú ibi tí irun abíyá ti rà sọ sí irun abẹ́ onímọ̀ yakumu binaftil ibt. man yakumu binaftil ibt. ta ló yẹ kó bá yàn fa nígbà tá à ń sọ̀rọ̀ irun abẹ́ wọ́n ní kálukú ní kó ṣe kíni. kó yanjú tiẹ̀. dá mi lóhùn kò fa àyàfi ọkọ àtìyàwó ní ẹ lè ṣe kíni. ṣùgbọ́n irun abíyá ń tiẹ̀ o lè gbalagbà fa o lè kíni ìyàwó ẹ lè bẹ fa ọkọ ẹ lè bọ fa ọ̀rẹ́ rẹ lè bẹ fa àbúrò ẹ lè bẹ fa ẹgbẹ́ lè bẹ fa nẹsọ pé. al-aslu anna al-insan rajulan kana aw imra'atan yaqumu bi nafsihi bi nafsi ibtihi. wọ́n ní ìpìlẹ̀ ni pé kálukọ́ fa tiẹ̀ kálukọ́ tú. ولكن يجوز للرجل أن يقوم بالنطف ابت رجل آخر. ṣùgbọ́n tó fún ọkùnrin kó bá ọkùnrin míì tu tiẹ̀ mo lè bá àfa ṣáìdì tu tiẹ̀ wọn náà lè bá ń tu tèmi pé wọ́n ti bá ń tu bí wọ́n bá ń tu lọ náà ni wọ́n náà jẹ́ bẹ́ẹ̀ tu à ń tu lọ náà nù. كما يجوز للمرأة أن تفعل ذلك لزوجها والعكس. bẹ́ẹ̀ náà la sọ pé ọkùnrin ìyàwó ẹ lè bá ṣe ó náà lè bá ìyàwó ẹ ṣe bóyá lọ́jọ́ Friday nìsín bá pé ìyàwó ẹ wọ́n bá ń turun abíyá ẹ wọ́n wá sí báyìí ọmọ bẹ́ẹ̀ tú kó tó jáde ńlé wá afáàkẹ́ tó lọ ilé turun abíyá lé ni o ní ọmọ tú o ẹ wà fáńgbà yẹn ọba mọ̀ tú ó ṣe kí ni ó lè fa bẹ́ẹ̀ náà lọ́kọ́ lè bá yàwó fa yàwó lè bọ́kọ́ fa nù súnà. náà. وبناء على هذا. wọ́n lọ́dọ̀ ìdájọ́ yìí. لا جناح على المسلم أو المسلمة. kò ṣẹ̀ṣẹ̀ fún mùsùlùmí lọ́kùnrin àbóbìnrin. إذا فعل ذلك بنفسه. tó bá ṣe fúnra rẹ̀. أو فعل به غيره كما.
tàbẹ́lómi bá ṣe. كما رأينا شافعية tó bá ti lọ́dọ̀ Imam Shafi. يحلق له المزين torí pé olùbáni tún ara ṣe ní bá ṣe. إذ ليس فيه كشف عورة محرمة. pé kò sí ń bẹ̀ yẹn ìhòòhò tó jẹ́ ìwò tẹ́lómi ò gbọ́dọ̀ rí kò sí. بشرط ألا يفعل ذلك للرجل امرأة أجنبية عنه. wọ́n ní tá a wá sọ yìí o kí wá ṣe pé kọkùnrin wá rí sísà kan kó ní sísà ẹ̀ wá máa fa ara bí àmì ẹ̀ máa gbé àwọn rárá o èyí ò sí ń bẹ́ o. امرأة أجنبية. tàgbọ́bí náà ní bọ́dà ẹ̀ wá bá ń fa wọ́n ní wàlà للمرأة رجل أجنبي عنها. gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ẹ̀sìn. كما نرى يحدث في محلات التزيين. wọ́n tó pé lè ní bí lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ ti máa ń ṣe irun gbogbo ẹ̀ ní ṣẹlẹ̀ tẹ́ bá débẹ̀ àwọn bẹ̀rẹ̀ bẹ obìnrin sí bàbá ọkùnrin ọlọ́kùnrin ló ti ṣe báyìí lórí olórí a tó gbé lẹ́kẹ̀jọ́ báyìí ọ̀ràn nìyẹn o ọ̀ràn gbáà náà. The next area we want to look at under the shaving or pulling of the underarm hair is how is it done. In this order we mean from which of the two parts do we start from? Is it from the left or the right side of the body? We start with the right side. That is the prescribed approach, that we start from the right underarm hair, because that is the practice of Prophet Muhammad sallallahu alaihi wasallam, as reported by Aisha radiallahu anha, that the Prophet sallallahu alaihi wasallam is passionately amazed by starting from the right side in all his action. In the time when he wants to wear his sandals or shoes, he entered that starting with the right leg. In the combing of his hair, he started that by starting from the right side of the hair. In the same vein, in all the areas of cleanliness and purification, the Prophet Muhammad sallallahu normally starts from the right part. That was the hadith related by Aisha radiallahu anha. So coming from that, it means those things that are impure acts, then the Prophet starts from the left. So when he wants to wear his shoes, comb his hair, and enter his house like that, he starts from the right, placing the right leg first, using the right hand to eat and the likes. But when he wants to, for the toilet places, he uses the left hand and the left leg and the likes. But when you want to off the shoe, then the opposite now operates. You start to remove the shoe by removing the left leg first, as against the right leg used when we started. That is the procedure Prophet Muhammad sallallahu normally do. So in this order, the same thing goes for the shaving of the underarm hair. And in shaving of that, it means you can use your left hand to pull the hair of the right side of the underarm, or you can also use the right hand as well if your arm is lengthy, and you can immediately use it to pull the right underarm hair. The same thing for the left side as well. You can use your right hand to pull the hair of the left side. This is permissible. Or you use the left hand if it's long enough. Then it should also, who does this action for one? It is permissible that every individual does that for himself or herself. But it's also permissible to employ the service of others. In this order, male to male, female to female. You can call your brother to assist you to pull the underarm hair. In the same vein, you can do it for your brother. And also, between couples, it is permissible that the husband does that for the wife and the wife does that for the husband, in that order. But it is not permissible for a male to just call someone else that is a female to come and do that. A brother saw a stranger sister
and said, okay, please come and assist me to pull my underarm hair. It is not permissible. And Islam permits that another person or the other person can employ the service of other person, because that area we are talking about, it is not part of the forbidden private part that must be covered when we are relating with others in the public. Then in this area too, it is important, as we saw Imam Shafii, he called another person a beautician to do the beautification for him. Here too, it is permissible, as part of the lesson drawn from that act, that husband and wife, we need to adorn beautification in showing beauty to ourselves. You can don good clothing, put on good oil to all your hair and the likes, just to appear nicely in front of your wife. The same thing, the wife does that for the husband, to appear nicely in front of the husband. These are the practices of our predecessors in Islam. But today, what do? It is when you are when you have an outing, when you have an occasion, that you normally put on the best clothing, you put on the best perfume for the males, but when you are at home for your wives or with your wives or with your husband, we never put on those. We only put on dirty clothes, tattered rags, and we continually are smelling and adorn repulsive odor. This is not the practice of the Prophet, and it is not the practice of our earlier predecessor. May Allah subhanahu wa ta'ala assist us. Nínú àwọn nǹkan tí a ti sọ lọ lórí irun abẹ́ fífá tó tún bá irun abíyá mu, ó ní agbègbè kí ó ṣe pé ẹnìkan kú, ọkùnrin ni, obìnrin ni, ìgbà tá a fẹ́ máa wẹ̀ kò fa irun abíyá ẹ̀, irun abíyá wà ń bẹ̀ bó la ṣe bá lò. Ẹ rí i pé ní ìgbà tá à ń sọ lóṣù tó lọ, ń bẹ náà àfà tẹni ká fa irun abẹ́, bẹ́ẹ̀ náà ní ń bẹ náà àfà tẹni ẹ fa irun abíyá yẹn, ńgbẹ́ bá fa ẹ kó sínú nǹkan, ńgbẹ́ bá fẹ́ sin ẹ kó padà sínú sàárè rẹ̀. Ó ti bẹ náà tẹni ká má fa, nígbà tí wọ́n lọ tí wọ́n bọ̀, ìráyè jùmúrò pé ẹ má fa. Torí díẹ̀ náà bá a sì ní fa irun abẹ́ fún òkú, bẹ́ẹ̀ náà lè fa báyìí là ní tunu abíyá fún ẹni ọba kú, ìdájọ́ kan ló wà fún. Tẹ́bàdàn kájà bá ní ẹja fa opinion kan lọ́dọ̀ àwọn afáàní, ṣùgbọ́n ètò lékè jù òun náà ni pé òkú tó ti kú, irun abẹ́ rẹ̀ a ní sekene, irun abíyá rẹ̀ a ní tú àsìnífà. Nínú àwọn àdájọ́ tó tún wà fún irun abẹ́, tó tún wà fún irun abíyá tá a ti sọ lọ, ó ní pé gbogbo àti àbá fẹ́ ṣe umrah àti hajj, nínú ẹ̀kọ́ ìran, nínú àdábìlì ìran, kí à tó wọ aṣọ pé mo gbé ìran kọ́ dàníyàn, òun náà ni ìmọ́tótó ara, òun náà ni pé irun abíyá ó wà nù tá a fà, tàbí ká kutu irun abẹ́ náà ṣe wà nù tá a fà. Bá a ṣe farun abẹ́ tàbí ká turun abẹ́ fún ìran, bẹ́ẹ̀ náà la turun abíyá tàbí ká farun abíyá fún ìran. Bẹ́ẹ̀ náà nígbà tá à ń sọ̀rọ̀ nínú ìgbà tí ọdún léyà ń bọ̀, àwọn ọ̀rọ̀ tá a sọ òní pé ẹ má fẹ́ pẹran léyà kò gbọ́dọ̀ gé nǹkankan nínú ara rẹ̀. Bẹ́ẹ̀ náà wá ní ẹ bá fẹ́ pẹran léyà ibi ó sì gbọ́dọ̀ farun abẹ́ tí ọ̀gbọ́n gé nǹkan náà, bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ turun abíyá, látara àdìsí tó wà ní sọ́yìn Muslim tó bá yẹ pé. idha ra'aytum hilala dhil hijja. Ànábì tó bá ti lé tí oṣù Zul-Hijjah bá ti lé. wa arada ahadukum an yudahhiya. yáa sì nínú tó fẹ́ pẹran léyà. falyumsik an sha'rihi wa adfarihi. kò gbọ́dọ̀ gé nǹkankan nínú ara rẹ̀ láti gbà yẹn lọ. wa fi riwaya. nínú ẹgbàá wa kan. fala ya'khudanna min sha'rihi wa adfarihi shay'an hatta yudahhiya. kò gbọ́dọ̀ mú nǹkankan nínú ara bẹ́ẹ̀ kan náà tí ó fi pa ẹran. torí díẹ̀ gbogbo ìdájọ́ yẹn náà ló wà fún ẹni ó fẹ́ pẹran léyà, àní tún abíyá wa tàbí ká fa nígbà oṣù Zul-Hijjah bá ti lé, nígbà tí léyà bá ti kù ọjọ́ 10, àní tún abíyá, àní gẹ̀rùn abíyá. Eléyìí olùkọ́lọ́dọ̀ Ọlọ́run bí tá a fẹ́ dúró sílé ní rẹ̀, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀ nínú kí ló ń lọ lágbàáyà mùsùlùmí, àti fún ìbéèrè tá a fẹ́ béèrè bí tá a dùn sí ní èní lórí ọ̀rọ̀ fíkì ká tó bọ́ sínú àwọn kan tó ń lọ. Kọ́lọ́n kó gbà níjọsìn wa, kó sì fi ní oṣù ọ̀ṣẹ́ rẹ wa, nǹkan tá à ń kọ́ iná àtẹni tó ń kọ́ wa àtàwọn tá à ń kọ́ Ọlọ́run kó jẹ́ ká lè múlò, kó lè jẹ́ yí dáadáa padà nínú ìgbésí ayé wa. aqulu qawli hadha
In conclusion, concerning the dead person, is it permissible to shave or pull the underarm hair of the dead person? Two opinions exist with the scholars, but the most supported opinion is that the underarm hair should not be shaved or pulled. It should be left like that. Though there is a second opinion that it is permissible to shave or pull the underarm hair for the dead person. Also, these instructions or the etiquette of pulling the underarm hair also exist for the person that want to enter the state of Ihram. For those of us going to Hajj, if you want to adorn the Ihram garb, you are supposed to have shaven your underarm hair as well as the pubic hair accordingly. Also, for those of us that are planning to slaughter ram for the Eid al-Adha, it is not permissible immediately the new moon for the month of Dhul Hijjah is being sighted. It is not permissible for a Muslim that intend to slaughter a ram during the Eid festival to shave or to pull the underarm hair accordingly as well. So inshallah, we are to stop here for this month because we have a lot of other issues lying for discussion this afternoon. May Allah subhanahu wa ta'ala accept it as act of ibadah from every one of us. Amen.